Olódùmarè, ọba Àjíkí, Èdùmàrè ọba Àjígẹ̀, Ọ̀gẹ̀gẹ̀ ọba Típínlẹ̀ Ayé dúró, ọba àgbà ńlá ọba tó lòdì ọ̀run, bàbá àwọ̀ ọmọ rẹ̀ là ń pè ọ̀hún. Olódùmarè tàti wèrè kó wá gbẹ̀gbùrè tiwa. Tó o bá gbọ́ kó mú ṣe, gbogbo ibikíbi tá a bá ń lọ, ẹ má jẹ́ àwọ́ sọ́wọ́ ikú òun. Ojúmọ́ tó bá ti mọ́, èrè ni kó máa jẹ́ fún wa. Ẹ má jẹ́ kí èṣù ọba wa jà. À ń bẹ̀yìn lórúkọ ṣàkúnlẹ̀ bọ́, àti lórúkọ ṣàbẹ̀rẹ̀ bọ́, àti lórúkọ ṣàdúró bọ́. Kí ààbò yín àti ìrànlọ́wọ́ yín kó máa bá wa gbé ní gbogbo ọjọ́. Kí ó ṣe bẹ́ẹ̀, kí ó ṣe bẹ́ẹ̀, kí ó ṣe bẹ́ẹ̀. Ẹ̀là ìgbọ́rú, ẹ̀là ìgbọ́yì, ẹ̀là ìgbọ́ ṣíṣẹ. A fi eléyìí ṣe ìbà ní ọwọ́ Olódùmarè tí ó jẹ́ ọba tí ó ga jù lọ ní òde ìsálúwayé àti ní òde ìsálọ́run. Eléyìí tí a kò rí ọ̀rọ̀ ìṣítí wa tí ó dálé lórí lónìí wípé ta ni Olódùmarè. Níwọ̀n ìgbà tí a bá ti júbà ní ọwọ́ Olódùmarè ní ìlànà ìṣẹ̀ṣe, kò sí ẹni náà tó tún ga ju Olódùmarè lọ mọ́. Kí Olódùmarè kó jẹ́ kí ìbá wa kó jẹ́ àtẹ́wọ́gbà. Ta ni Olódùmarè nínú ìṣẹ̀ṣe? Kò sí bí a ṣe lè sọ́tó láti ìròyìn dọ̀la tí a fẹ́ sọ nípa Olódùmarè ju bí ó ṣe yẹ lọ. Torí pé Olódùmarè nìkan ni ló lè sọ nípa wa jù. Àwọn ò lè sọ púpọ̀ nípa Olódùmarè bí kò ṣe wípé ẹ̀kọ́ àti ìlànà tí àwọn arúnmalẹ̀ pàápàá jùlọ ọ̀rúnmìlà tó fi kọ́ wa nípasẹ̀ Olódùmarè. Ifáni àti bàbà ní mìtẹ́kùtẹ́kù àríwá fún Olódùmarè ọba ṣeun abàtà kárí ayé. Kò sínú tí Olódùmarè ilé ṣe o. Tó bá sòjò aṣọ̀dá, amúkan òtútù àṣekan àdàbí ọyẹ́. Kò sínú tí Olódùmarè kò lè ṣe. Eléyìí fi ń yé wa wípé Olódùmarè náà ni ẹni tó ní ìkápá ayé àti ọ̀run lọ́wọ́ tí ó sì lè darí rẹ̀ bí ó bá ti ṣe wù ú. Tí ó bá wo Olódùmarè, a máa ta sọ dúdú. Ó bá wo Olódùmarè, a máa ta funfun. Nígbà míì, a máa mú àyànrí, a máa fi pẹ̀lú ẹ̀. Iṣẹ́ Ọlọ́run tóbi ojú ti gba èèyàn lọ. Olódùmarè yìí ni ọba Adẹ́dá, ọba Àṣẹ̀dá, ọba tó mọ gbogbo ohun tí ń bẹ ní òde ìsálúwayé, tó dá gbogbo ohun tí ń bẹ níbẹ̀, tó sì fi gbogbo ohun tí kálukú ó máa ṣe lé lọ́wọ́. Bákan náà, tí a bá wò dáadáa, yálà tí èèyàn bá jẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì tàbí ti mùsùlùmí tàbí ẹlẹ́sìn àbáláyé, Olódùmarè kò ní àdàmàdì nínú. Àwa tá ń bẹ ńbẹ̀, a lè máa yà lọ́tọ̀ọ̀tọ̀ bó bá ti ṣe wù wá. Ṣùgbọ́n Olódùmarè kò dàpọ̀ mọ́ nǹkan kan. Yálà orúkọ tí kálukú fún o, Ọlọ́run ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórúkọ míì náà tí àwọn ẹlẹ́sìn míì fún lọ bẹ́ẹ̀. Olódùmarè ò kúrò láàyè tiẹ̀, tó sì ń ṣe iṣẹ́ tí gbogbo kálukú wa tá a fi wà lórílẹ̀ ìpẹ́ lónìí. Tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa Olódùmarè nínú ìṣẹ̀ṣe, torí pé ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́sìn àjòjì, wọn ò ní ìgbàgbọ́ nínú wípé nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe pé Olódùmarè wà. Pàápàá jùlọ, ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà tó ti wáyé látàrí wípé àwọn kan mọ Ọlọ́run ju àwọn kan lọ. Ta ló mọ Olódùmarè nínú gbogbo wa? Ẹ jẹ́ ká bira wa. Ta ló rí Olódùmarè ní? Irú aṣọ wo ni wọ̀? Ọkùnrin ni àbóbìnrin? Igi ni àbí èèyàn? Ta ló mọ Olódùmarè gan-an? Ṣùgbọ́n látàrí ìlànà àti ẹ̀kọ́ tí Ifá kọ́ wa nínú àwọn ẹ̀kọ́ Ifá tí a kọ́, ta bá gbọ́ ibi tí a ti mú ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, gbogbo àwọn oníṣẹ̀ṣe pátápátá tí a bá fẹ́ ṣe ohunkóhun, ìbà Olódùmarè ńlá àkọ́kọ́ jù. Nítorí wípé ìgbàgbọ́ àti tí Ifá fi kọ́ wa, òun ni wípé Olódùmarè nìkan ló ní àṣẹ lórí gbogbo ohun tí gbogbo ọmọ ẹ̀dá bá fẹ́ ṣe láyé àti gbogbo nǹkan abẹ̀mí, yálà tí mímí àbí tí òbí tí Olódùmarè dá sílé ayé.
ìbálòpùnmarì ló ṣe pàtàkì. Ọ̀nà tí kálukú wà ń gbà ju ó ṣe é ṣe kó yàtọ̀. Ṣùgbọ́n ní inú ìṣẹ̀ṣe, olódùmarè iná ni ẹni tó ga jù lọ́lá. Ẹni tí àwọn oníṣẹ̀ṣe tí a ní ìbọ̀wọ̀ fún jù, tí kò sì sí ẹnì kankan tó lè takoru ọ̀rọ̀ yìí. Wípé bóyá nínú ìlànà tàwọn ò ẹyìn kankan ń bẹ tí olódùmarè tó fi dá àwọn mọ̀ ju oníṣẹ̀ṣe lọ. Ìrọ́ ni ń jẹ́ bẹ́ẹ̀. Tá a bá wo inú ọ̀pọ̀lọpọ̀ odò ifá tá a bá fẹ́ mọ̀ sọ̀rọ̀ nípa tí ifá gangan tó jẹ́ òjíṣẹ́ olódùmarè, èyí tí ṣe ọ̀hún mìlà tó jẹ́ atọ́nà rẹ̀, tí ó sọ nípa olódùmarè, tá a bá ní ká mọ̀ kì látòní dọ̀la, a lè kì í tán. Ifá ní tá a bá dàgùn dáború pè lẹ̀ ọmọ awo afẹ́ jẹ, ọmọ awo afẹ́ mu ọmọ awo afìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀. Àná ló ní ká fún olódùmarè ọba sọ̀rọ̀ bàtà kárí ayé. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe. Tó bá sòjù bá sọ̀dá, a sì kan bí òtútù, a sì kan dà bí ọyẹ́. Kò sí ní tí ọlọ́run ò lè ṣe. Tí a bá wò pẹ̀lú àwọn àlàyé tí ifá ṣe nípa olódùmarè níbí, a rí wípé àti gbogbo ohun tí ó ń mí àti tí ò mí. Ní orílẹ̀ àlàyé yìí, olódùmarè ló wà ní ìkápá rẹ̀. Tí kò sì yí padà látìgbà tí ìwà ti ṣẹ̀, títí di àsìkò tí a wà yìí. Látàrí bẹ́ẹ̀, ó yẹ ká mọ̀ wípé n tó mú ifá ṣe àwọn àkàwé yìí nípa olódùmarè, ó jẹ́ kó yé wa wípé olódùmarè yìí òun mọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀run mìlà ní ìlànà ìṣẹ̀ṣe ni ọ̀run mìlà wà. So èyí fi yé wa wípé dájúdájú ìṣẹ̀ṣe ó ní í ṣe pẹ̀lú olódùmarè. Léyìí tí ifá tún sọ níbòmíì náà nínú odò ifá mímọ́ ògùn dání ọwọ́ ọ̀tún, ọ̀wọ́n níní ọwọ́ òsì. Ifá ní ọdún ni wọ́n pè san orí. Ẹ̀mí ìwọ̀n apàjùbẹ̀ ìpawọ́dò. Tó bá dọdún mẹ́ta òní, aroko lédi ìrókò agunrege jége. Èèyàn tó bá ní jẹ òkú kọkún ní sí alẹ́ àná, ni ó bá ní jẹ àgùntọ́rọ̀ wo àkàwọ́ aka tó kádún mẹ́ta. Arífá fún àṣẹ̀ṣe tí so lórí orò láyé. Ààbò fún ìṣẹ̀ṣe olórí orò níwọ̀ àrùn. Ìyá ẹni àṣẹ̀ṣe ẹni ni. Bàbá ẹni àṣẹ̀ṣe ẹni ni. Ike ẹni ìṣẹ̀ṣe ẹni ni. Olódùmarè ìṣẹ̀ṣe ẹni ni. Ǹjẹ́ ààbò àṣẹ̀ṣe olówó? Àṣẹ̀ṣe là á bọ nífẹ̀ẹ́ ká tó bọ ẹbọra. Àṣẹ̀ṣe ni bàbá ètùtù. Léyìí tó túmọ̀ sí pé àwọn tí a dárúkọ yìí tí olódùmarè jẹ́ kó yé wa wípé àwọn ni ẹni tí wọ́n ṣe pàtàkì sí wa. Iná ni ìyá tó bí wa sílé ayé, bàbá tó bí wa, irúnmọ̀lẹ̀ wa, àti olódùmarè tó jẹ́ wípé àti ọwọ́ rẹ̀ ní gbogbo ìrìn àjò yìí ti wáyé. Àwọn náà ni nǹkan àkọ́kọ́ tí a gbọ́dọ̀ kọ́kọ́ máa ṣe orí, a gbọ́dọ̀ máa forí balẹ̀ fún kí a tó ṣẹ̀ṣẹ̀ wá máa fi orí balẹ̀ fún nǹkan mìíràn. Nípa bẹ́ẹ̀, olódùmarè nínú ìṣẹ̀ṣe ó ṣe pàtàkì púpọ̀ tí àwọn oníṣẹ̀ṣe tí a sì kì í fi ṣeré. Ní gbogbo ohunkóhun tí a bá fẹ́ ṣe tí olódùmarè ló ṣáájú. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọn òṣìṣẹ́, ògbó, àtọ́, àjòrè, ìwòwò fún.